Àkànní Adé. Ọlátúnjí. ẹ ò rí àbùkù tó kọ lóòní o ìkọrẹ lókọ Ọkọ Esther Abíọ́lá. lókọ nítorí bàbá mi Àkànní Adé Àkànní Adé. náà ni. Òní lọ́jọ́ ayọ̀ rẹ. Ọjọ́ ìbí rẹ kù sí dẹ̀dẹ̀ o. ọjọ́ bí rẹ kù sí dẹ̀dẹ̀ bàbá mi mo kí ọmọ olùhọ́lọ́gọ̀ ẹnu. Olùdásílẹ̀ One Big Family. Abíọ́lá mo ń ké sí bàbá mi. Olùdásílẹ̀ Mo kí ọmọ African Legion. olùhọ́lọ́gọ̀ ẹnu òkú oríire. Olùdásílẹ̀ Yorùbá Heritage. A kú oríire o. owó olùpọ̀ kò jíire ṣebí ìyẹn ò kàn mí bó bá wà rẹ̀ Oríire wa ò ní dìbànújẹ́ ṣebí ìyẹn ò láéláé. kàn mí. Bí bàbá mi Abdulkadir bá ti jíire àbùṣẹ́bù Ayọ̀ wa ò ní dẹkún o. Òbùṣe gbogbo Yorùbá heritage náà ni Yorùbá heritage oníbàjẹ́ Bàbá mi ẹ̀ ní rógun One Big corona. Family mo ní tuwálé o kò ní bàjẹ́ láéláé African Iṣẹ́ yóò máa gbèrú ó ní o. òní bàjẹ́ láéláé ẹ̀yin lólùdarí CEO. Òkè òkè lẹ múru sí, òkè òkè lẹ máa lọ. ẹ̀dá ẹ má ṣe bínú orí mọ́ ẹ má ṣe bínú Iwájú, àgbẹ̀ iwájú. mọ́ bàbá mi Àkànní Adé. Lọ̀pá ẹ̀bìtì ré sí. ló fi kìnìún ló fi so lórí gbogbo Iwájú, iwájú lẹ máa lọ. ló fọ́ọ̀kì lẹ́wà tó wuyì jọjọ ló fi so lórí gbogbo Ọlátúnjí. ẹ̀jẹ̀. Ó wu Olódùmarè ló Ká. bá dé. Fákànní Adé ọjọ́ bí ìrẹ́pù sí dẹ̀dẹ̀. Happy birthday in advance bàbá mi. Happy birthday in advance bàbá mi. Ìwòye ọdún tó ń bọ̀ nínú ọlá nínú ìgbéga nínú àìkú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ń ṣe báàlẹ̀ àwọn ọ̀rọ̀. Ọjọ́ bí ìrẹ́dẹ̀ tán ó mọ̀ dé tán. Mò ń bọ̀ lé rẹ kí n wá fi ṣe ewúrẹ́ jiyán. Mò ń bọ̀ lé bàbá mi kí n wá fi ta àgùntàn jẹ̀ka. Ìlú èèbó yá mò ń bọ̀ l'Amẹ́ríkà kí n wá fi ta tòlótò lókè yán. Ẹ kú oríire bàbá mi. Ibi tó gbé tutù náà la gbé béwé erin. Ó wu Olódùmarè ló dá ọ lọ́lá o máa dàgọ̀ ọjọ́gọ́jọ́. Ó bá màmá jẹ́ ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ kí n jẹ pépèpé bí àwọn bàbá àsọdọ̀ kó mọ̀ bá àjọ tara oko. Jẹ́ ń bá ọ délé bàbá rẹ̀ níbi tó gbé bí ọlọ́mọ. Ọmọ Ẹ̀pẹ́ o Ògún mọ́ dédé ọmọ Ògún mọ̀ ṣoṣo. Ọmọ olóbì kò wọ̀wọ̀ tiriwó ọmọ olóbì kò wọ̀wọ̀ tiriwọ̀. Èyí tó fẹ́ tẹni àwọ̀ ọ̀sápò ẹni èyí tí ò fẹ́ tẹni a sì wọ̀ sínú igbó ẹranko burúkú àrùn lánu. Èkó akéte nìyàn ìlú ọgbọ́n ìlú òye ìlú arómisálẹ̀ gbẹlẹgbẹ. Afẹ́fẹ́ tó nípọn ó ń bẹ níbi èbè òkun fàájì tó nípọn ó ń bẹ níbi èbè ọ̀sà ọmọ àfíjú wọjà wọn arìn gbẹ̀ndẹ́kì ọ̀bùn wọjà pàṣẹ ọ̀sán ìlú àdélé. Ibi àgèrè ń dé ṣeréjẹ nìyẹn lẹ́sẹ̀ méjì ńlọ ni ọmọ òòṣà ni ó ṣẹ̀ mọ̀ ṣẹ̀